Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Oh, ninu awon ibere ti won ma fi ranse si wa ninu group wa ohun ni a fe mu ko ninu e lati bere lohun awon amiru wa ti won je missioner fun wa. So ninu bere akoko ti won ma ninu awon bere ti won bere akoko nbe wo na ni wipe won ni ti okunrin ba nbe lori iyawo re ni asiko sari o wa nbe lori iyawo re fa titi ti won wa fi pe alifaja ri mo lori era ko kini kini idajo okunrin na ohun na ni pe ka be lowo awon amiru wa kon ba wa tan imole si mashallah wa salatu wa salamu ala rasulillah Allahu akbar oro yi ma pin si meji abi meta alakoko nbe ni pe okunrin to nba yawo esun lowo ti won fi pe run lawon agbegbe bomi to ja si pe awon ti mo bi ni yu alkotu so lati won to ba ja si pe ru agbegbe be ni tokunrin yen ba ni mo nipa oju ojo a ma ba yawo esun lo ni o ti oju ojo yen o ba iti clear agbegbe kan niyan awon tori nibo mi wa ni ago marun abo lawon ba nki o fajir so ti ye nisin to ba ja si pe bi ago mefa ku iseju meedogun deni fajir se wole o tumo si pe o si ni bi 15 minutes lati se eto pelu iyawo e elekeji to ba wa ja si pe o nba yawo esun ni won fi wa pe ohun ba nibe looto ti asiko de ti to o ma dide ni so ti ye nisin to ba de dide na pelu pe won pe ohun ba lori e ko ni so kafara a ma ba awe lo o ni awe leyi to ja si pe ko si yapa enu lori e in to ko ba se ni pe ko lo we janoba okay ko de ma ba awe lo eleketa ni pe to ba wa ja si pe o je eni ti o mo pe asiko ti to looto o wa mo mo so ye nisin pe ah kini n dun mo ohun o wa mo mo lo lara ti o wa mo mo o fi wa di pe o ba asiko ohun iru eni be o ma so kafara ni soro mi ti ye nisin o ma so kafara le to ja si pe ati salaye nipa bi won se so kafara tele soro mi ti ye nisin so a de tun gba awe yen so ti ye tori pe ta ba wo aya ti olohun fi soro ba mi wo alqurani ninu suratul baqara bismillahir rahmanir rahim naam Ohilla la kumul leila tasia mir rafasu. Ona uso ipe ni ohilla o se leto fun wa leila tasia awo oru ta fin gbawe rafasa lati se kini lati ni ijimarun pelu awon yawo wa ila ni saikum una libasun lakum wa antum libasun lahunna aso bora lo je fun wa awa lo je aso bora fun yen ni pe to ba n gbera tawa na ngbera ka ni suru di eyin sinu ki alfajari to de iyen lolorun fi pe ni awon oru fun wa naam alimallahu annakum kuntum taqtanuna olorun lo mo yi pe kini yi o se fi sara taqtanuna anfusakum ka ma lo emi ara wa lara ka ma fi ajera wa ka wa so pe odin di 30 days awon to le ni ewa o o ti ye nisin o ti ye amo iru awa bayi olohun o da wa pe bismillah fatana alaykum wa afankum olohun ni eleyi to n so fun wa yi ohun se ni itusile fun wa ni nibi ti olohun ti wa so yi pe wa ri pe olohun so nibi kan pe ni wa kulu wa shirobu be e ma je ke de ma mu
ata ta ba yan la ko mo lo ko to la bu ya do se ti ni si ko to la swadi min al fajiri hatta titi ela fani si awon kini yen ati jije ati mimu ati ibaya wo eni lopo titi di igba ti won pe kini kan ni foro ohun al khaytu la bu ya do to je fufun ina le ko eto ile aswadi e ma fi da mo yato si eyi to je dudu lasiko yen fajiri iye ni pe asiko alfajir ofini kini mo pe ofini so asiko yen kini kukuru kuru orun yi gan won tun la le fi da mo feni to ba mo wo ko wa ni allahu akbar allahu akbar bo se pe yen iwa ko rora si window bayi ni wa wa wo ta pe dudu yen si wa lara dudu fufun kokon o ti jade nbe wa ma kono lo ni to abibo to gege bi eleto re gege bi eleto e o kono lo wa ma kono lo ni ti o se sare wa nbe ni so amọ gba to ba ti si window to ti ri pe fufun resuresu yen ti n jade lara dudu o mu adufe wa mu wale ni pe to asiko to lo n pa wa lase da o ti pe summa ti musia ma ila leili summa olo ni e ma gba awe lo ati musia e pe awe yin titi di ina ale ale ijo te fi bere fajir yen yen ni pe ale ma bere ninu islam nigba ti osupa ba ti wole so ti ye nisin so eleyi o tumo si pe eyan le sumo yawo e ninu awe amo ki se loso awe to eni to ba pe orun ba lori e idajo meta to wa nbe niyan awon ti won ba wa so pe àwọn kan máa ń fi gap 10 minutes sílẹ̀ àwọn náà ò ṣe dáadáa ẹ gbọ́ torí pé àwọn náà ò ṣe dáadáa lágbègbè yẹn ni o àmọ́ lórí ẹ̀rí wọn wà lọ́yìn wọn ṣe dáadáa lórí ẹ̀rí wọn ni pé tá a bá pè é níbi 10 minutes tó ẹlòmíì tó sì ń báyàwó ẹ̀sùn lọ́wọ́ agbàgbéra tó báwọn bá ti pè é ní 10 minutes tó yẹn a lè tètè pààkì ààrẹ àkúlò kọ́ọ́lì ádá أستغفر الله ولكم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته جزاكم الله خيرا جزا وإياكم بالخير السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته